Happy Sunday. Happy Sunday. Happy last Sunday of the month of October. It's October now. What's it by Lynn? At the very last Sunday. Open the phone. Open the phone. Agba ọlọ emi ati mari ti odun to nbo to ba se bere January bere na ri bere October ma ti pari loruko Jesu emi ati ani ba so kun odun e to ko odun pari ani so kun Sunday e mo Sunday to wa nu Oshu, in odun, eyin ni 44th. That is ogun meji ati merin. O ku bi mele, ko ju bi mejo lo mo. A ma fi pari odun. Loruko Jesu won ni femi ati n sawati. Anyway, Oba Elizabeth loruko mi. Eni o ke sojo oja eni o ke sojo business e mu pe yin kankan kan te ba mi so e ma ja soro wu le ni ba dollar e ja ma soro wu mu fa so lori awon kan meji kan mo ri video kan lanu bi a je ta deni but mi gbo so pe mo tin ri tele mo ri ni ana e ti e so it yesterday ana ni video yen video awon mo kekeke ton wa ninu mi ton wa ninu mi ton se arise the compatriot ngba ya won tun show ibi ton mo tin gbonu ton tin lo classroom won lo ninu mi awe yon soro ko se yon to ma riru nkan be yen tinu e ma dun to ma ni un ro awon mo kekeke Tino Emadu, Ben. But let me tell you something. Eyi ti o ye awe eyan. Ma je ko ye awe eyan die. En to ma n ko gbo. En to ba n ko gba. Mi o mo ibi ti fini yen ti sele. Mi o mo ibi ti fini yen ti sele. Bo mo fe je ki awon eyan ka mo kini kan nkan to sele ni Nigeria wa in generally izara ka gbo ta ba gbo o ma se wa lanfani sheri to ba ni lori social media yi ba pa wa ta wa Nigeria to ba le to fe ma rin to ma ma fi gba wu lowo awon eyan to mo irin yen ti mo bi ti mo le rin si lati le fi wa to eyin eyan je emi ni awon eyan gan elomi ma wa sodo mi ton ba wa fun help the little one tin ba le se ma se ko dina kin bo sori social media kin pariwo sita awon kan mi wa to ma need ori social media but to ba le boss underground to pe awon eyan meji meta merin kan they can help mo si ri eyan to ya pe lo ba lori platform mi eni to ran eniyan gan lowo ko bo sita ko so lori social media ko wa sori social media eni yen ri eyan to n gbe inu bi to ye ko ibi to n gbe ti ni odun olohun like bi teni n gbe eni yi o de ko 500,000 naira sile fun eyan leyin to tun fun ni 500,000 account mi leni yen sanwo yen si ko ye fun sosoro arata and you will never see me
king be any was on social media. Let any year for any 500,000. True me. And yet to quote ready pay by next week you my quote 250,000. Can you come have business? I'm just saying this, Kelly Mope, and we don't surely like the was on social media. Because you can't win you, surely, I want to surely what? But share in tell what Lori skinny Lori social media. I want to mom, Tom, I'm being one for you. Some of you doesn't understand, pay most of you, most of the content she refuse, or man playing. Or man deliberately she. Latterly, go away in yoni. One man deliberately, one fishy. Latterly, go away and win. Eh, mo yoro already social media 30 she. To ya pe, at the end of the day, o bossing call me. Eh, mori, ori social media. Then you know, tishe, to ya pe, at the end of the day, to bossing call me. Nigerians, I want more lute mi, ta wanu luwa. Everybody no one at you. People play a lot. In fact, one play on your intelligence, especially in Tewala Broadway, because once you pay a like it job back to one. See your batoba to bawa low. Kill a femaso. Kill a trufe my dua family. Anyway, be according to low. If you want to know the video, you can share the video throughout Nigeria. Go see the riverine area. To get pay, I want it be omi, biti omi wa. Go see riverine area. Oh, I can't kill you, go Nigeria. The baba can do it. If you want to go for it, Majuria Maria can for it. The bande Majidun. Se ba de bayeku won wa ni ebute ni korodu won wa ni a pe bi kon ni apulio ogun river boya ogun mo ti fe boya apulio ogun abi wo la pa apulio ogun ti won ba ti fe de ti won ba koja ibi osolo to pada tun lo sona eko ibi kon wa be na o wa nu ketu wonu bo de se lo niyan o lo si ma koko side be ba ri e ma ri o wa ni side bari ga gbogbo side yen se ri eti omi yen awon to ma n gbe be awon ilaje ni awon ilaje ni won gbe be bo se wa kaakiri gbogbo Nigeria niyan o ibi to mi ba ti wa ton tin pa eja ise ti won ka won pa eja ni eja no n pa ko si ijoba kan ko si ijoba kan yi ti mo mo ni Eko eyi ti o ba gbogbo awon to wa lere ayi ti won ba won mu wala o ma nle won ijoba ma le won because ijoba ma ba won fa pe ibi ti won wa yen ko wa hygienic ijoba ma ma le won ibi te wa yen ko wa hygienic in fact time kan aye igba soja soja on lo si ibe won lo fi soja won lo fi da won la mu ni pe ibi ton wa leti omi awon ofe gbogbo ijoba lo ja gbogbo ijoba lo ja kakiri but awon la bi bai ma so fun pe awon onibomi tawon le gbeju be yen lo because ise tawon se niyan mi ori comment o won ma ni ise tawon se niyan e je ki won lo fo mi keji ki ni ma ri comment se ri awon to wa nbe yen ko ki se pe te ba wo most of them e ma so pe boya iya nje won ko se pe boya iya nje awon to wa nbe most of them won le ra won ra yin lori duro won pa yin je awon mo la je arin won le ti ma awon na ma se business ku do eliju sheri awon mo te ri yen ko se eyan to so pe bo omo yen se wa yen da but area bi ta won gbe niyan oh my god area bi ti won gbe niyan ibe yen ni won gbe
ijoba ti le won le won won down ni e le public school kon ni Nigeria abi ni anywhere e le public school kon to je pori be yen ijoba o ko public school si be yen inu be yen ibi ton ma ko public school si o ma lo si atase odo won ma ko sibe pe ki awon mo ma school nbe but awon eyan o ki gba ibe yen no ma fe gbe te ba le won se ri awon ilaje ninu omi won ma gbe ibe te ba ri awon ilaje won ma wa ninu omi won ma kon bed won this is mo fi so ile ni pe mo ile ta kokon ni te ta ni le wa laye wa bible la kokon ni le si ma mo ma won laje yin dada I'm used to them and I want ara won ma gbe eja wa sinu le mi ton ma ti lo pa eja lodo abon lo pa kan lo se nkan be yen won ma gbe wa mara lo won dada si ma fe se nkan to ba bo si pa eja wiri si ba pele ga en so we ko se igba mi ma lo si adugo won ilaje o ki se gbogbo yin te yin se te n kawo sori te n se pe fun joba yen aarin be won ma ni teacher laarin won be awon ole awon fun ara won won ma ni teacher ben won wa laja na ben ada fun yin won wa kakiri won ma ni teacher won ma ni private teacher so ma ko to is a private school even go private school yen mo fe so fun pe government o ki approve won government o ki approve won bo kawe eyan ka ti wa ri nkan won ta ba ri lori social media ma so yen ma follow gbo won ta ba ri lori social media kawe eyan ka ba ti ri nkan lori social media ka ti ma so olori buku ni joba yen kini kan ni joba yen igba kan ni joba iwo fun rara e so le mu omo e lo si ru be yen mo kon bere ni se wo fun rara e so le je ki omo e ko gbe ru bi to wa ibe yen ko le gbe be iwo fun o le je ko omo e gbe be omo e o le lo school nbe awon ton je kan omo lo si be awon ton gbe be ni awon ola je awon eleja no gbe be e kon so we they should move away ewo government ti ja awon ta wa le la mo ta wa le la mo arin ego ijoba ma ba won fo ma ba won ja nbe ni ko ki se ko se pe awon ton je kini ko se pon se gbe ibe won ti wa be ifa won ti wa be mi ati yen awon elomi a gbon ba won ni ilaje ti wa for long ori omi e ti wa for long awon ton pa ija lebute ero e lo si eko e ma ri won be ba wonu oyibo e kaakiri awon ma ko kini won e bo se ko o ti mo won lara won le won ti lebute meta awon ko si ijoba kan ti awon ate lai aye oba sojogo babo ba sojogo won fo wa lati ti federal government ti da si ko si joba ti o ki ba won fa ipe ki won ma si nbe yen ko si joba kankan to ni ko ma to tinu e to ni inu won dun pe ki won wa le ti omi igba kan won te ma tun lo se o ma nlo se night o ma ma le won pe won o gbodo si nbe bo kini joba fe se sewari video ti eri yen most of awon eyan wa won fin gbo lowo yin ni most of them won fin gbo lowo yin ni se ri eyin eyan te ba ti ri nkan ko sogbo nkan ta ba ri na la ma ma tete ma take a ma ma soro bi igba to je pe won mo mo apadon won sibi kan se ri to ba je mi ni iru emi gege bi enikan eni to ni school yen o le ri kobo gba lowo emi tori won play e ni won mo mo play e ni tori won ti mo pe awon eyan ogo eyan po won wa ni loyinbo se ri dollar owo dollar yen is not ko sowo kekere o ko sowo kekere tori ba ma fun yan $500 oni ye to ge $500 oni ye to ka ki what are we saying what are we saying won play yin ni eyin eyan ko sogbo nkan te ba ri lori social media won lori most of them won play on your intelligence lati gbowo ni
Bala won se ma kan omo si ni ki asa igba ne se wa record won bo se lo le se wa record won awon eyan tin se e ba wa school yen e ba wa omo yen e ba wa school yen awon ma se da kan number si eyin ko ko ma ma gba te ba fe help awon eyan ko imo ya won to je pe won se awon ki loruko awon school yi awon to je pe motherless won si repete awon private wa ti joba wa o wa kakiri throughout the world ni I saw a lady mo ri lady yen lori kini ohun tojo awon lori BBC ohun tojo awon awon ma barapa o de register kan e awon eyan eyin eyan e riro awon eyan be yen ke lo ba ke ma fun won ni nkan awon to se nkan to je ni not the people that are playing you kile fero eni e to nwa owo to fe fi lo da school le si gboro ton ba wa da o for instance a wa gbe school yen owo yen a gbe owo yen a gbe ku nbe se ro ko won la je fe ko amon ku nbe yen won le ku amon yen ku nbe the school will remain ngba ton ba ijoba nle won titi oni eni ti o ba mo we ni ko ka lo ni eti omi yen ai mo ya won to ti awon to je pe tasor so ti ku sinu omi yen tori won le sare mo se sare kekere omo laje awon omo laje kekere won inu omi e ma ri won ba won ni woso won kia because omi ni awon ti ni kini pelu omi nkan ko le se won omo omi ni won dogbe teyin wo teyin se a sidem e won lori ile e won ni e mo intercept omi o omo omi ni won ibinu omi na bi won si won ba ju won so mi ko si to ma se omi o n gbe won lo omi o ru laje lo omi oru won lo e wa posita igba le wa nse kidi kan this Nigerian government did se Nigeria won fe lo fokun fa won ku o nbe ni awon ton lelele ton awon ku o nbe kila wa baka kila baka e je ka bara so e to jo otoro e to ba jo oto se ri awon ko to ba jo otoro ni kaye ka ma mu wa sita e ma e ka tori pe boya tori pe aye ti joba kan aba like joba kan ka ma fenu ba ka ma fenu ate ka ma fi ba nkan je every time eni to ba fenu ate ba nkan je o le jere e gbagbe bo se sele o le ma ba nkan je ko lo fe jere ko possible o le ba nkan je ko si ere kankan ninu pe keyan wa ko lo fe ba nkan je gbogbo ẹ wa nílò ìbò yẹn gan ti ọwọ ìjọba ìlú òyìnbó bá rí pé ẹ wà ẹ ń fọọmù kinní kan láti ba ìlú wọn jẹ wọn máa léyìn kó onúlu ni kò sí nǹkan tẹ fẹ sọ wọn máa léyìn kó onúlu ni ìyẹn ò kì í ṣe pé ìyá nísìnyí àwọn pdp wọn ṣe convention wọn nígbà tá a máa rí ọmọ youth ọmọ 25 years olóṣè òun náà fi ṣe youth leader bàbá 59 ọjọ́ contest ni o bàbá yẹn ọmọ Benue State ọmọ 25 ó wọlé ṣebí torí pé ọmọ yẹn ó jáde ni tẹ́yìn youth bá jáde tẹ́ bá pọ̀ káàkiri world káàkiri tẹ́ pọ̀ ní unit káàkiri ẹ máa win àwọn àgbà tó wà ń bẹ̀ tẹ́ bá lẹ́ni ta fẹ́rẹ̀ bàbá ìjẹ́kẹ́ni lọ kó lọ join wa kó lọ ṣe kó lọ ṣojú wa náà wọ́n máa dá yín lóhùn but you ebe kan e bo se yen kan criticize ni e kan ma criticize ni ko si won te fe se ilu ta wa yi e ma dibo ke to debe ni be dibo e le debe e ma fenu so ni eyin ti o dibo e kan dede ma se ko ke awon to dibo yen o ye yowo kuro won fenu yoyan ibo no fin gbe yan de anywhere Nigeria ibo ni and when the majority carry the votes ki le be se won so sin won ofe dibo ni kini Anambra won kon so pe kini kan won kon fa e ma je ntan yin ki gbogbo ni ni dibo ka yari to ba fi le mu awon area bi kan ton si dibo ton ri die die mu ninu awon senatorial district e ton ri die die mu hun ton ba ri be no ma ka to ba je 100 no ri pe awon eleyi no wole 100 e no ma ka fun yin se ro pe o wa iyen ma ni oke won ti da duro at worst ijoba ma fun won fun in administrator as was ti wa ri ko fe leju ijoba fun la administrator oya e ma ru ru won lo nbe e lo face soja
báwo la ṣe fúnra wa la nǹkan tí ò possible la kan ẹ wo ṣe rí nǹkan tí ò possible la sọ pé ó fẹ́ possible kò lè possible. Mo wá fẹ́sọ̀ kankan mo tún rí fídíò kan lánàá ọlọ́gbẹ́ nìyẹn òmò sọ fún mi pé kò yẹ pé èèyàn wà nílùú òyìnbó kò kọgbọ́n ó wà nílùú òyìnbó ò ní kò ní pé ó wà lenard if I can see somebody telling people ẹ wo nǹkan tó ń import o gbogbo oúnjẹ yìí wọ́n import ẹ ní o eléyìí wọ́n import ẹ ní o ẹ ìbrọ̀dá yẹn lọ kàwé o kàwé o kò fọ opportunity dé lu òyìnbó ni o dé lu òyìnbó o ní sense so tẹ bá gba yorùbá nation sí ẹ máa ní kọ́ máa kéwédú wọlé bá máa kó gàrí wọlé gbogbo nǹkan wa máa import ẹ wọlé òpònú o mọ nǹkan kan àwọn ọ̀dẹ̀ à ń pàtẹ́wọ́ fún ẹ ẹ kú iṣẹ́ bírẹ́dà ẹ kú iṣẹ́ olúwa iṣẹ́ olóńṣe o mọ nǹkan kan o mọ nǹkan kan ọ̀ǹtì tábà bẹ̀rẹ̀ sí ní máa ní nǹkan táwa ń ṣe nílùú wa tábà bẹ̀rẹ̀ sí gbé nǹkan nàìjíríà wa tábà sí gbé lárugẹ o nílùú ilé o ní gbogbo náírà kíní kan o ló máa ẹ̀pù wa ìgbà tí buhari débẹ̀ nàìjíríà ti collapse kò sí nǹkan kan kò sí nǹkan kan gbogbo owó nàìjíríà wọn ti fura bra wọn ti jẹ tán kò sí nǹkan kan gbogbo nǹkan la import gbogbo nǹkan la import kò sí nǹkan tá a kì í import toothpaste gbogbo ẹ toothpick gbogbo ẹ náà ní ká máa la ń kó wọlé ìjọba ilé ìlóhùn kò láti lè help wa nìna láti lè help nàìjíríà ni àròjọ ráìsì títí ráìsì o kíní kan ráìsì o ṣé àkìjẹ à ń jẹ ráìsì wa lọ à ń jẹ lọ tó a máa fi di in the next one year nigerian rice ẹyin complain yẹn nigerian rice máa wá pọ ó máa pọ bà ó máa pọ bùbà ìgbà kan ẹ̀mọ ẹ̀ta fi ń ra tata bá fẹ́ ṣebẹ̀ tó gbogbo ẹ̀ lé kókókókókó tó lé kókókókó ṣèbí torí nǹkan ọba àdẹ díẹ ni bí ìlú ṣe lé tán ní covid táwọn èèyàn ò rí bí gbin nǹkan kan tán ṣe nǹkan kan ṣèbí bọ́ yẹn sọ pé wọn ò gbin nǹkan kan wọn ò rí nǹkan kan gbìn wọn ò ṣe bó ṣe le tó a máa ṣe ń rí atara nàìjíríà bó ṣe le tó a máa ṣe ń rí atara nàìjíríà bó ṣe le tó ìlú máa ṣe ń change díẹ̀díẹ̀ ẹ wá máa complain ìlú ilé ẹni tó fi ṣe fídíò yẹn brother ẹ ṣe sọ iye price ata fún wa torí ata àkókò ọbẹ̀ kan tọkọ mi ṣe tán ṣe ń lé wa gbogbo ẹran tó wá máa gbanú ọbẹ̀ yẹn ó pọ̀ jù ẹran $20-$28 náà máa fi ra $28 Canadian ata rodo mẹ́rin tomati mẹ́rin tàtà ṣe mẹ́jọ náírà ní $28 kò máa sí tax ń bẹ̀ ẹni tẹ́ bá máa sọ̀rọ̀ ẹ máa sọ nǹkan ṣe ẹ̀ẹ́dẹ́ sọ díẹ̀ fún wa ní nǹkan tó ń ṣẹlẹ̀ labroad ẹ̀ẹ́dẹ́ ká gbọ́n sí yìí o ṣe bí wọ́n announce wọ́n ní pounds wọ́n náà máa withdraw ẹ̀ kúrò circulation nígbà tán rí bílù ṣe ń lọ wọ́n á withdraw ẹ̀ tán rí bílù wọ́n ṣe ń lọ tán rí pé uk gueto mọ gbèsè tí uk gẹ ni ẹyin òun fly yẹn ń gbé síta ní járí yẹn ibi tí buhari ti gba owó ìdíowó ní wíwùn láfíríkà owó tí nàìjíríà gbèsè tí nàìjíríà jẹ kò máa tó ètí ghana máa jẹ ó máa wà ń bẹ ẹ lọ wò bọ́tẹ̀ yín èèyàn máa ní wò yẹn ní sọ̀rọ̀ ń pa yín ìyẹn tí ẹ̀kọ́ làbá yín wá sọ but ẹ continue nígbà tí èèyàn sọ̀rọ̀ pé ewé bẹ̀ kò sí nǹkan tí uk tán fi ń leave tax náà fi ń leave they live on ordinary taxes nìkan ni uk fi ń leave tax ni ẹbí wá bè lọ àwọn tèmi tó wà nílé àwọn tèmi tá wà nílé
melo Oluwa la nso tax ti joba nso yin na melo la nso melo la nso melo la nso melo la nso eyin wa liberty tewa law abiding citizen e nso tax e nse gbo nkan to ye ki joba se be ba raja ke to gbe ku onu store e ma so gbo ti joba ni fun e ma so wo joba ke to gbe ku. But to ba kan ti wan sin e ma ma rojo ni e complaining kon won ni abroad bi te wa yen o nkan ti won ju Nigeria ni o throughout the world ni nkan won awa na ra nkan un to inu mi kan fi dun ni pe ko sen to le pa fi lebe fun mi bi mo se gbe Nigeria mo gbe Canada mo lohun mo lohun code of commission wa Canada exactly nkan ti won ta ma fi 130 something dollar o ti di 260 something dollars la fi ra exactly tin ta ra ko si nkan ti o won ko si bi ti nkan ti won throughout the world ni so te ba ni nkan won nkan won Nigeria nkan won kaakiri iyen o ti kaakiri agbaye lo ti won. Eyin ta wa abroad most people to wa abroad ko se won ta ma ri le wa ma fi condemn Nigeria. You don't continue to condemn this country Nigeria. Awa kon si jomo Nigeria eyin kon bo ba won ibi to ba won ni ke lo ihun to ba won kaluku lo le lo le choose. You can choose to be omo lukan awon kon le choose to be omo lukan iru emi sin ko si mo so gan aya mo ti so. You can choose to be omo ilu to ba won e iru emi I choose to be omo Nigeria and that does not mean pe any attack from anybody kini kan e ko le move emi o me a le fi loyinbo we mo ti gba le fi loyinbo we ri a le ba fi ru awon Canada iwe Nigeria reason ni pe iru awon Canada te yin so yi 153 years ni won 153 years ni Canada te yin so yi. E ma so e ma ma e tori e la se ba ifa pe e le fi we e le ma fa mo ilu yen ke ma fi we Nigeria e le ma fi awon ilu to ti develop ke ma fi we Nigeria e le ma fi ilu ke ma fi we Nigeria and when we continue to say ka ma so ron pa Nigeria yi na se a fe lo ko a fe lo mu awon mo Ghana a fe mu won kon govern wa ni se ba omo ilu yi na la nse nkan bo se wun wa awa la nse nkan bo se wun wa na okay en soro eti en soro gba en soro awo what about omo Nigeria to ti fulo ko se titi ti o se titi ti o fowo se titi ko fowo se titi ko fowo sona e ma won industry to ti ku e ma won industry e wo te ba le ba mi mention awon industries yi ko to di pe awon present government gan de be e je ka bara so toro before then na won yen no ti wa nbe e wo igba se odun to koja abodun marun seyin na won e wo ani pijot olohun gbogbo message yi emi ma block gbogbo kini emi ni gbogbo WhatsApp emi ma block gbogbo yin emi o ra gbogbo eleyi o ma se chat kini WhatsApp ma ko ma disturb mi ase lo mi o te ni nkan to nse afi kekan ma eje mi o ra gbogbo eleyi o oni pijot igba ni pijot ti ko gba wole igba oni Dunlop ti ko gba wole se Buhari lojo ko gba wole Michelin tire nko Bata nko Lenas nko Nigeria Airways nko Steel Rolling Mills osogbo nko awon Steel Rolling Mills Ajakuta ibe na lati ri bere battery Anambra Motors, General Motors, Kingsway, AG Leventis, Bosin, IBM, IIC, gbogbo awon kan be yen. Iye awon gba won awon yen ko gba wole. Se ba won awon industries ta ni Nigeria ni Shemtex, awon ton sa so gbogbo won. Se ba won yen ni. Won ko gba wole now. Won se ni ko gba wole. Eyin eyan e ma ri oto le e ni so. Àwọn ìjọba kan nígbà tán wà bẹ́ẹ̀ mọ gbogbo nǹkan wọ́n pin nǹkan wọ́n pin gbogbo wọn àní wọ́n ní ìwà wọ́n pin láàrin ara wọn
gbogbo nkan ta fi soro ni Nigeria won pin laarin ara won won pin gbogbo nkan Nigeria won tun pin awon companies to je pe omo to ye ko mo Nigeria ma won tun pin eh mo nkan ton se fun wa nipa nonu eh mo nkan ton se fun wa npa nu kan to tun kuro won tun mu gbogbo nonu the same thing ewa eyin kokon ma wa joko. Okay, I want me what debi awara ri nkan to ranse fun wa die. Ari ono reduwe bo se so pe won ya eyin o ti emi o ri bi 30 gbe sita pe on reduwe sanwo won san gbese nu gbese reduwe ni ori ke so pe iye bayi no pa eh ari yen rara o njade ibi ti joba ba ti se dada ibi ti ilu ti se dada ta ma pa ngbadura fun Nigeria eyin ori ye gbe gade a fi nkan banu je nkan ti o da kesha esha du lori pe yes a ma fo a ma ba je ni a noju ti njade igba te bi boss angba ti mo ni mo so ba won nkan tawon eyan wa so e ma da won lohun e ma da won lohun e ma da most of them lohun because most of nkan te nse yi awon opposition ni e wa shirin labe PDP platform lanu ngba ton se kini emi wa nbe mo wa nbe trust mo nkan ton se ni mo wa party gan mo tun wo yi mo wa wo comment awon eyan eyin eyan e lo wo be mo wa wo comment awon eyan comment mo wo ya awon mo yoruba ara wa that my party my kini kan awon so my awon no omo yoruba lo he li egbe ye ju be camera gan lo soju atiku bayi mo kon wo mo wa momo mo wa profile awon eyan be mi o wo ra mo si wa profile awon eyan bi 8 ti won ile atiku je bawo mo yoruba wa ni te ba de ma ri won gbogbo awon mo wa wo mi ne he gbogbo nkan ton post bayi gbogbo nkan ton share bayi tin ba ti ri won ba ti comment ri ki mo ara yin ni mo ti da yin mo and that is the agenda. Awa kan kan le ti joko lori pe ko possible e won kan to sele lana bre bo se wa se nkan te fe ko ma sele le yoruba re ko ma ma yinbo ko ma elomi ko nse ogbe ni to se lo ma se kini won ni bi oni ko ba tin bo ni bi osika ba tin je kina tin pe olododo a ma pin be kile to po osika bi ya kile to po osika olododo a pin be nigba gbogbo awon to ibon ma ba yen ko nse gbogbo awon onise bi ibon ma ba na se bi nkan te be e fe ni yen na nkan te fe ni yen nkan te fe ni yen nkan te fe ni yen e fe ki wahala sa sele kogun wonu ilu kan ma yinbon put yourself into other people's shoes ke so ju be lo ijoba yen won ni won ibo je won na ni wa pari ijoba e bo jawo ni wa pari ijoba e bo jawo ni o ma pari ijoba e a kon funa wa ni wahala ni ini Sunday a kon funa yi wahala ni nisin eyin lo ti boss assassin eyin kan ti jade mo tẹ̀lé ọ̀tún sọ fẹ́mi pé kàkún dìbò tòun fún tinubu òun á lọ di fàtìkù ẹ lọ di fàtìkù àwa mọ̀ bí tẹ́ ń lọ tẹ́lẹ̀ torí báwa kan ti mọ̀ bí tẹ́ ń lọ tẹ́lẹ̀ torí irú somebody like me wọ́n ti consult ìwé mi tẹ́lẹ̀ torí ẹ̀ lè mi ṣe takú pé kò sí ohun tó jọ mélòó nu yín ló lè jókòó orí tèmi jókòó tí mo ní èmi ò lè gbowó rà dáadáa kí n gbowó kí n máa fi ṣe propaganda nùlù tí mo dẹ̀ mọ àwọn tó fún mi iṣẹ́ tí mo mọ àwọn tó fún mi iṣẹ́ mi ì lè ṣe láéláé mo takú mo ní mi ì lè ṣe ni èmi ò lè ṣe.
Baby, she why? I remain loyal to my country. This is my country, Nigeria. I remain loyal. And I will, Mama, I remain loyal to this country. Gbogbo nkan ori ofe te yan ni lati le jomo other countries ni o mo ni now. But I don't know why mo kon love country mi ni. I can't trade my country for anybody. I can't trade bo mi le trade bo ko hate mi ju be lo. Ma hate mi ni wo side e because here lo nso. To ba get to le ni fe ilu yi. Di okan tokan. You will pray for the best for this country. Ko se pe ke ma ri nkan ke ko ma ke ri nkan ke ko ma e ko en mo bo bai pe wo Olorun ai ma kawe yi ko se pe ai kawe yi ke yan kawe ko se pe en to ma kawe lo ma ni ogbon to to ni mo se mo ni o de wa ni foreign country abo n gberu kini yen ko ni pe ko ko wa expose. So ti wo ba je ko ba je ton ba kanu te wa fun ni Yoruba nation sin tori brother yen ton ba ye kon te fun ni egba Yoruba nation sin wa ma ni kon ma import egusi ewe du gbogbo e kon ma ko wa bi kon ma ko wa si ilu yin ko se pe UK yo oyi to so pe ko se pe won le gbin bi o ile won o gbin ni ke lo wa bi joko si ile won o gbin ni ti le won ba gbin won ni so pe kini ile won ogbin ni ile won ogbin ni awon to ba pe ogbo ile even gan won ni awon area to tin se agriculture ile won ogbin ni meanwhile won bi li pe ti awon ba ri awon to n gbe wole e won san tax leyin ti won ba san tax eyin te ra gan na e ma san tax tax ni UK fi live e kawe ni e kogbon ni tax ni UK fi live. Hello, wo ba se paro pa lepo to Nigeria. Go and check it. Ke lo wo Nigerian growth. Mo fe so fun yin pe other things yato si epo. Epo to fi help Nigeria boya 9.something% ko pe 10% to fi boost economy Nigeria. Go and check it. Other things ti awa n ko lo fun awon ilu te yin so pe e we won kankan wa bi ewe be bi igba bi awoye e bo se n ko wole awon yen no n gba tax awon to se export nsin o to koju senikan eyin lo ko selomi ke lo wa bi joko si o to koju senikan eyin lo ko selomi ijoba lawon o fe ka se importation but won approve exportation export nsin gbogbo nkan ni Nigeria export ni owo lo awon to se exporter won ni dendebula wo lowo to ba joko bere ile yin ko bere ni in Nigeria bi to wa ko bere pe lo nta ko bere lasan ko bere pe lo nta magi ko mo ti magi je bi magi no bere ma te wa tun wa ma jina magi no to wa ma bere so pe lo ni egusi egusi to egusi egusi $10 lodo temi egusi $10 that is about 470 now let's say 470 4700 o mo yeke ti ma yo nu egusi yen o mo yeke ti o ma yo nu egusi ni o mo ye ke egusi lori egusi 4000 ko lo lo wo yeke wa mo kon to nse export lu nluwo o le nira o le wole ma mona e o mona e ni awon to nse export ni won lowo awon to nse export awon na lowo importation ijoba yo fe ti ilu ba den collapse won ma o ma de nkokon fun kokon ni Nigeria je gbese at ijo le ri kan so pon lo boro owo so salary gbogbo osise lo ngbewo state ti o ba sanwo salary kan be lo governor gbogbo osise federal lo ngbewo gbogbo osise lo ngbewo won sanwo awon pensioners won sanwo won te ba awon pensioners san soro tan se kini kan let me tell you boya won fe gba awon arias awon wo kankan
ni on da ijoba Buhari Buhari gbogbo to wa fe da gbogbo lo tin sanwo fun pata lo sanwo won fun ti awon ijoba anu awon kan ko wo awon pension funds nkan kan eri oni ko state ase ri nisin o na so fun mi yo egusi magi 5 pound eloni pound kan nisin e je ka fi ka wa 5 pound yen ka fi si ka fi magi 3500 magi no 35 no ra ni UK 35 no magi no te inje tori 10 pound is about 7500 and no o ti eju be lo to buy 7000 let's put it ka fi 7000 naira magi no 7000 ni meji e le mara meji ni lu UK you understand so that is it bo we tell say ga kini kan bo ba wun yi yi to ba bo ba is that ke yan lo joko ke je ke ronu ke yan joko e ronu ara yin bayi pe okay o ni nkan to wa nle yi o kini mo le se kini mo le ko there is no good country with that importation yes importation ko se gbogbo nkan le mama import ko se gbogbo nkan le mama import ti e ba te ba patronize sibi ti lu te se eni ko se gbogbo kan there no country with that importation e lo import e ru lo si China ale lo import e ru lo si China let me tell you to ba fe wo China to ba ra awon kokon ti Chinese ba ri wo let my so story kan fun e mo lo si South Korea bas mo wole mo kan fe wole e mo ti o kan help eyan lodun yen mo kan help boy yen ni mo ba se mo come ni mi a kan look a je ba se o de gba visa South Korea igba no no so salary on so wo shu $3,800 lo shu o mo en sha wo nku a sha help e mo ba lo kini company mo loruko mi ajogbe wole o de fun visa ngba to me ma se me koni ma mo fe wole ko si bo se fe se emi de lo China bo ko mi sha e compare mi niyan pe I have to go to South Korea mo lo si South Korea gba ti mo lati mu omo e wole because o ma ni certain amount o ma show lenu ni gba ta di South Korea won to me ba ma wole to ma jade ajo ma jo jade papo ni o de gbodo lu inu South Korea yen kura e pe bi a month or so mi sha wo be ba ti mo de be ti mo ri bi nkan se mo de be ko mo wole I have to force myself lati bo in boya in out da bi $2,500 gba ti mo ra ja yen aso because mo gba awon be mo awon factories on mo ri pe ko si nkan kan be yen mo ba ko awon aso yen kin to ko wonu China nigba ti mo de guanso ti baje eni to smart won fe da pada lowo mi because they were like kilo ti mo fi import awon kan wo lu awon they don't want it until gba ti mo se gba mo lo si ko South Korea mo bo la South Korea mo fe gbe container awon oja yi wole ni mo se lo roja South Korea mo fe fi won factory mi mo fe fun won lati ba mi se design to ba ni are you sure mo ni yes o da ni kin phone ni factory number ki o da pe factory ba o da pe factory o pe factory boye pe factory yen teni daru to daru ko mi yen ni ya o mo mi dara pe ah te mama big mama ba o fe gba gbogbo eru ye lowo mi lenu ona mi wa emi mi plan ati ran kokon even se ka gu won o lo dede ngba mo gba tan se ka gu ni kilo de mo se gbe eru mi ni yen pe ma fi se akonni ma gbe wo China gbogbo wo China won fe kin gbe wole o le ra nkan tuntun to je pe wa se kin to ba ma gbe wo China o le gbe wole won o ba Chinese doesn't as